ṣàgò ọ̀pọ̀ ta ló máa gbà ṣé wàá gbà. mo ń ṣe nǹkan ò kọlù o ta iwájú ta ló ti wà tó ti ń búramúramù sórí rẹ dàrú ni ta ló fún ọ lẹ́yìn. ẹ wá bá wa sún bàbá àtìyá tó bí ayọ̀ ọmọdé pétọ̀ oyún ìyẹn jẹ́ kọ́kọ́ jẹ́ gbà wò ẹ ọmọ rẹ lè sí ayọ̀ rẹ lórí ìgbọ́ ọmọ rẹ ẹ fún ní ọmọ rẹ padà. àwọn tí a máa wọlé lọ́sàn-án kan tí a fi máa mọ bí wọ́n ṣe kólé lóru tí wọ́n bá lọ iṣẹ́ ẹ̀kan. àwò kíkẹ́ lọ mo mọ̀ pé mo ti máa ń sọ fún èmi àti àjọ sínú ẹgbẹ́ wà á máa tó bá wá mi wá náà wọ́n máa ṣe alákẹ́ wọ́n ń pè ẹ̀ ṣé mi àti ẹ wà nù ẹgbẹ́. dáadáa ẹ tẹ́ o torí mi ọkọ tó pọ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ tẹ́ o. ní burúkú wọnú gòjẹyọ ẹbùn ká Ṣàngó orí bó ṣe ríran náà ìwọ ń gbọ́ ẹnìkan pé o ti jẹ tata níwọ Ṣàngó ń búgò irú rògbò ó yá wọlé lọ. ọmọ àbúrò yẹn ayé mi ti dá mo ti di ṣíṣe. wọ́n ṣe introduction.